Thank you so much for watching my videos, for watching my channel. Ẹ ṣé púpọ̀. Mo kí yín kí yín. Ẹ jọ̀ọ́ bẹ́ ṣe ń bá wa wo àwọn fídíò wa, ẹ máa bá wa like, kẹ́ máa bá wa share, kẹ́ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tí tẹ subscribe button, ó yá ẹ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification button yín, so that tí n bá ti ń gbé fresh news wá, ẹ máa máa rí. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, tẹ fi ń tẹ notification, ọwọ́ tẹ fi ń share, tẹ fi ń like, ẹ mà ní fi gbọ́mọ sí o. Ẹ ní fi san owó gbèsè, ẹ ní san owó ẹjọ́, ẹ ní fi san owó àìsàn lágbára Ọlọ́run. Ó dàbọ̀. Tó mọ́lẹ̀ sí. Bọ́ lọ́mọ tèmi mọ̀ yẹn, lọ́mọ tèmi bá sọ̀rọ̀ yẹn, Ìgbò ni, kò mọ̀ pọ́n fọ̀rọ̀ kan sábẹ́ àwọn sàn. Tẹ bá Dùkẹ́ sọ̀rọ̀ ẹ sọ fún débi pé ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí màá. Mo sọ fún yín pé I have someone in between tó wà elderly tí wọ́n jẹ́ aunty Fẹ́mi tán dẹ̀ máa ń sunkún láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa ọ̀rọ̀ Aládùkẹ́. But you see, Mewaloka mentioned some points, and that is where I will go first before I address the whole issue again. As much as I do not want this to be messy, anybody tẹ́ bá wo show mi, ẹ rí pé gbogbo nǹkan tí mò ń ṣe ń bẹ̀ yẹn ni pleading with Oga Bello, pleading with Femi, pleading whatever it is that might have transpired between them should be left in the past, and we should focus on the future and progress of the child. You see, when Mewaloka said only Femi were justified láti lé Aládùkẹ́ jáde, ó ní tó bá jóun ni, ó ní Femi, she used the word pé ó mọ̀ pé wà tó wù yẹn ó tó kàn lé ẹ jáde lóòótọ́. Okay, that is okay if that is how you feel, Mewaloka. But now I'm going to bring your attention to some things again. Ori Bibai, I have watched you, supported someone before, and I have watched you bash that same person in a marriage. There's virtually nothing that goes on this Facebook that I don't see, except that I don't want to pick interest in the thing. Show you, the bá fẹ́ peace. There are things you said tí ó lè bring about peace, and that is also stimulating the conscience of people, right? Against Aládùkẹ́. Ó ń stimulate emotions wọn against her. You don't have to nail the thing. And ìgbà tí gbogbo ọ̀rọ̀ yín lọ, kò sẹ́nikẹ́ni tó mọ̀. Ìgbà tẹ́nu ilé wọn dùn, kò sẹ́ni tó mọ̀. Ìgbà tí problem wà, tó bá jẹ́ problem ni tí wọ́n lè fọwọ́ bò ní kó dé sínú ilé ni. But ẹ rántí pé third party ti ọwọ́ bọ̀. Àwọn ọ̀rọ̀ tí ń jáde already. Ó lè má dọ́dọ̀ yín, má jẹ́ kí anybody play pity card lọ́dọ̀ yín. Àdùkẹ́ is ọmọ tí ó lè play pity card. Téèyàn bá lè tó máa jẹ́ bashing indoors for 1 year. Mélòó lobìnrin mi ní tó ti dọ́lọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ mẹ́ẹ̀dọ́gbọ̀n lórí social media yìí. Mélòó. Ihun tí wọ́n lè gbà nínú ilé ọkọ ẹ, ẹlòmíì ò lè gbà. Bó bá jáwọn ọ̀wà yẹn dùn mọ́wọ́ náà nú ni, àwọn kọ́kọ́ wà ò ní complain nípa ìwà jókòó pa síbẹ̀ ni. Ẹ jẹ́ n bára mi sọ̀rọ̀. Ẹ̀yin lọ lé ọkọ méjì ni ò kì í ṣe èébú mọ́ báyìí o. Ó lọ mẹ́ta ò kì í ṣe èébú. Ibi tó bá rọ̀yàn lọ́rùn, tó bá mú sí mi wá bá ẹ ló máa jókòó sí. Mo máa takú sí ilé ọkọ mi, ìyà ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀ bá yí, tó bá jẹ́ ńgbà tá lọ́mọ yìí fẹ́ para ẹ̀, ó ti para ẹ̀ ni. Ẹ torí nǹkan kan tẹ́ máa wá yí mọ́ lẹ́sẹ̀. You cannot come out and start telling her pé ó wà justified láti lè jáde. Ṣé bóbìnrin ìwọ náà Mewaloka? Bó bá sọ̀rọ̀ fún ẹ lọ́hùn. Ọ̀rọ̀ tí ṣe rí bẹ́ẹ̀ mi ṣe dá sọ̀rọ̀, kí ló dé tí mi ò máa bá Fẹ́mi? All I was, emphasizing on is that he needs to leave a source of livelihood. She hasn't killed anybody. Hello? Kò pààyàn men. Wọ́n ọ̀dọ́ nínú ilé ọkọ ẹ̀. Hello? Kò jalè. Kò yàdí, kò dó bàbá ọkọ, kò dẹ́gbọ̀n ọkọ. So kí ló fẹ́ fà? Kí ni ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Kò sẹ́ni tó mọ̀ ṣe tán níwájú Ọlọ́run, ìwọ fúnra rẹ̀ tó ń sọ̀rọ̀, tó ní pé kinní kan Mewaloka. Ó mọ̀ kémi ò dárúkọ ẹ rí. But you see, you are throwing Aduke under the bus with that chat you did.
You threw your eye under the bus. Obìnrin dẹ̀ ni wọ́n náà fún ara ẹ̀. I hope you're watching me now. That I will not tolerate. It's not going to happen. When you talk that way, then we will be forced to say the things that we know as well. And we just say you don't want to make it messy. If you don't want it messy, don't sọ fún yàn pé o jẹ́ lọ máa ní kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá ọkọ ẹ̀. How much do you know? Then you know nothing. Whoever telling you, giving you information is giving you false narrative. I Abike personally, ọwọ́ ni mo fi ń tàn yà yìí. I sent more than 8 people. More than 8 people. And mo ṣe sọ, mo ní mo gbé orí pamọ́. Because me, if I as a blogger last year. Oh, sorry, what you did no blogger? No. Daddy, Afa, Alhaji, Lagbaja. Ọ̀rọ̀ yìí dọ́dọ̀ ẹ mìíràn now. Ta ló sọ fún ẹ pé wọn bẹ̀bẹ̀ bó ló ti gbọ́ information. Bàbá Adébáyọ̀ Sàlámì kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ pẹ́. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn bàbá. Ẹ mọ̀ fúnra ara yín pé wọ́n bẹ̀bẹ̀ pa. Daddy. Ẹ mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀ pa. Ó máa ń ní bàbàlagbà. Wọ́n ní kò sírú ikú tó ń bá kí tó fẹ́ pé bá dé bàgbàlagbà kíní kan tí wọ́n ní bá po lórí ẹ̀ ń bẹ àbí báwọn náà ṣe máa ń sọ. Bàbá, ẹ mọ̀ pé wọ́n bẹ̀ yín dádì abẹ́pá ni. Àmọ́ gbogbo ibi tá a dé náà, ẹ̀yin náà ní ká tún ṣe lọ máa wẹ́yọ̀ nù yín. Bàbá wa tá a rí ṣe bá bẹ Ọlọ́run ní kó bá wa bẹ̀ yín. Ọlọ́run fún ara ayọ̀ yín nínú. Ẹ mọ̀ pé abẹ̀bẹ̀ débi téèyàn ń bẹ̀bẹ̀ dé dádì. Ẹ̀yin ní kọ́kọ́ lọ́bẹ̀ bá ṣe ń bẹ̀ yín là ń bẹ fẹ́ mi. Ẹ jẹ́ ń yọ kíní ríngì kíní mi kúrò ń disturb mi. I will disconnect it. Kò ní jẹ́ ń gbọ́ràn tí ń bá disconnect. Abẹ̀bẹ̀ èmi fún ara mi. Tí Àdùkẹ́ bá fẹ́ dún, máa ní shush. You have to keep apologizing. Bàbá wa bẹ̀yàn bó bá lóhùn gbọ́ ṣe bẹ́yàn àgbà ká mu. You don't fault your fellow women. Láì mọ orú nǹkan tí wọ́n tán dojúkọ nínú ilé. Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán. Ẹ má jẹ́ ká anybody post as áńgẹ́lì ń bí báyìí. Ọkọ ẹni aláàrin fi ẹni ni. Ẹ gbàgbé gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀. Bí n bá wà pẹ̀lú ẹ̀ fódìdí ọdún 7 bí n bá pa ẹ́ tí ó ṣàìsàn owó òwọ́n lọ́wọ́ ẹ̀ okó òkú mọ́ ẹ lábẹ́ ìgbà tó fẹ́ ṣàgbèrè orí okó lò mi ò pa okó àtìyàwó ẹ̀ mi ò fògùn pa. What the hell are we talking about here? Are you for real? Shit happens. I've told you this era tí àwọn ọkùnrin fúnra ara wọn ṣe pírígidi ogun. Bẹ́ bá délé babaláwo kọ̀ọ̀kan ilé àfà. Ẹ bá wo ratio yẹn bẹ́ bá ń bóbìnrin méjì ńbẹ̀ bọ́kùnrin 10 lórí ìjókòó àtàwọn young boys àwọn kékèké kí náà wá kí ló sọnù lọ́wọ́ wọn. Ṣé bí báyé kálukú ṣe máa dá ló ń lé kiri as long as tó bá pààyàn ó bá tèèyàn jẹ́ báyé mi ṣe máa dá báyé àwọn ọmọ mi ṣe máa dá ni mo lé kiri wọ́n kálágbájá mọ́lé babaláwo so fucking what. Àfà tó ń ṣe gbogbo tírà fún yín kí náà jó ewé mélòó náà papọ̀ kan tó lọ mọ́ tírà kan tó dé sínú awọ. Bó bá lọ lé aláàfà náà bọ́n ṣe ìṣègùn náà kọ̀ nínú Kùránì tó fi ń ṣáájò. Bẹ́ẹ̀ ni Yorùbá ẹ̀ nìyẹn. Gbogbo ohun tó bá wá ń pè ní Arabic ní èdè Lárúbáwá yín èmi ò mọ̀. Àmọ́ ìṣègùn ni. Bó pa àwọn àfà mi wọ́n pa màálù. Bó pa àwọn àfà mi wọ́n ló máa pẹran. Bó lọ lé babaláwo wọ́n pa sẹ́mu ẹran. Bó lọ lé wòlíì míì àwọn kérúbù wọ́n á ṣẹlẹ̀ wọ́n á sọ fún ẹ máa lẹ́ran àgbò. Ẹ máa ní àgò tí wọ́n ń lù, ẹ máa lágo wọ́ọ̀lù, ẹ máa ní ìjókòó, ẹ máa ra ṣíà, ẹ máa ra gbẹ́, ẹ máa ra wo. Ẹyọ kan lọ́lọ́run. Gbogbo ẹ̀sìn tá a bá máa ṣe. Ọ̀kan lọ́lọ́run àtòníṣẹ̀ṣe àtòníkìrísọ tẹ́ bá wá káyàn mọ́lé babaláwo. Ó lọ pààyàn bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé ó ń dúbọ̀ ẹ má gbélé lórí Mewaloka. Gbogbo bí tó sọ̀rọ̀ dé pátá ni mo gbọ́. Ẹ bá gbélé lórí ẹ wá bínú mi ajáde tán fúnra wa bàjẹ́ we will be back into fracas ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí ń ṣe. But what you said is throwing that woman under the bus. Whoever giving you information, tell them to release what they have. I'm sure pé Fẹ́mi náà mọ̀ pé that very voice note tó ń gbé kò lè favour Fẹ́mi náà tó bá jáde sínú movie industry. Kò ń ṣọ̀rọ̀ tó gbọ́dọ̀ favour Fẹ́mi. Á dá wàhálà lẹ́nu movie industry.
yes ìyàwó ẹ̀ ló sọ bó bá sọ tán kí ló máa sọ wọ́n níyàwó ẹ̀ ò lè rí tó nǹkan tó ṣe àwa ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ débẹ̀ so this is not about mo fẹ́ lọ pa anybody ṣó fẹ́ gbọ́ mo ní mo cite example ni kò ń ṣe pé ó fẹ́ pààyàn ìyàwó ẹni ló ń ráṣìírí ẹni ló ń rí ní tán òun náà jọ ń gbélé bíjà bá wá délẹ̀ téèyàn kan lọ tì í tó bá wá sọ àwọn nǹkan kan tí kò dẹ̀ yẹ kó sọ tèmi gan bá a wí ṣé báàrin òun àtọkọ ẹ̀ níta ló sọ pé kí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ṣó lọ kọjú sí bàbá ni pé òun fẹ́ pa á ni àbó kọjú sọmọ ńgbò bá wà nílé wọn fódìdí ọdún 7 tí ò sọmọ tó ṣánkún níbẹ̀ ọkọ owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ kò tọrọ jẹ́ kọ̀ràn yẹn ń boom sí ni kọ̀ràn yẹn ń thrive sí ni come on what are we talking about gbogbo ohun tá a fẹ́ ni pé gbogbo ilé tọmọ wa ọkùnrin àti obìnrin bá máa yà kásìkò wọn san àdúrà tó ń gbàjọ gbéyàwó nìyẹn pé Ọlọ́run jẹ́ kásìkò ẹ̀ san mọ́ mi tó bá wá ní ká wá wò láàrin ọdún 2 ṣásìkò ẹ̀ san àbí kò san ó san Fẹ́mi ò kì í ṣe bébì àgbà ọ̀jẹ̀ ni bàbá ẹ̀ bọ̀ lọ́wọ́ àgbàlagbà ni ẹni tó mọ̀ ń rìn nínú ayé ni òun fún ara ẹ̀ tẹ́ bá fẹ́ gbọ́ lé ni ẹ gbàgbé ọ̀rọ̀ àfà yes ẹ gbàgbé ọ̀rọ̀ lágbájá kan mùsùlùmí bóbìnrin bá fẹ́ ṣèkà fún ọmọ ibi tó máa rìn sí fún ara ẹ̀ ó mọ àwọn tó máa lọ fẹjọ́ ẹ̀sùn eléyìí sọ ó kọ ẹ jẹ́ ká gbà pé ṣù tọwọ́ bọ̀rọ̀ wọn ni anybody ẹ má throw anybody under the bus ẹ má throw anybody àwa náà lè sọ pé báyìí bọ̀ síbẹ̀ mo mú ẹnu ọmọ yẹn mo ń lọ pé ó gbọ́dọ̀ bú ọkọ ẹ̀ tó bá post nǹkan out of anger àwa la máa sọ pé wọ́n lọ post nǹkan báyìí lọ yọ gbogbo ẹ̀ wálẹ̀ pátá that is to tell you pé mental sign don't play out yẹn maybe you don't know when a woman wakes up in the middle of the night and she just start writing something òun sọ pé ó fẹ́ play kinní kan because ó ti go mental you may not see her you people may not know the people that talks to her when she talks you will know pé nǹkan tí ń ṣe ọmọ yẹn her mental state is bashed so bad what did she do ṣó pààyàn ni ṣó jówó ni no ẹ sọ fún mi ṣó dó ẹ̀gbọ́n ọkọ ẹ̀ ṣó dó ọ̀rẹ́ ọkọ ẹ̀ ni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn the worst ni ẹ táwọn ọkùnrin máa láwọn ò lè bí ẹ bẹ́ẹ̀ àwọn ọkùnrin kan tún wà wọ́n tún bí ẹ gbàgbé wèrè hello àwọn ọkùnrin kan tún bí ẹ inú ilé ẹni láti ẹ̀yin iná náà nìkà ẹ̀yin gbogbo ẹ̀yin social media àwọn ọkùnrin tán dóyàwó wọn wà tó bá sọ̀dí tó ṣe lọ dóko wọn á tún bí ẹ ó lè lóhun ò ní fọwọ́ kan mọ́nu ilé bọ̀ àṣírí yẹn ò ní tú síta tẹ́ bá fẹ́ gbọ́ kò sí ohun tójú ò ti rí rí ọkùnrin tíyàwó ò fọwọ́ kàn àbí tí nǹkan kan ń ṣẹlẹ̀ èmi inú wọn ń wá ọmọ ni wọ́n ṣàgbèrè wọ́n á dẹ̀ justify èmi ti rí ẹni tó ṣàgbèrè tó gbọ́mọ wá láti ta tó ọkọ lẹ́sì ni tán ṣèyàwó wọ́n sì bẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀ fúnlẹ̀ ń ṣe yàn kọ́kọ́ mọ̀ èèyàn kọ́kọ́ mọ̀ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣẹ́nu ẹ báyìí má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ o ti rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi pé mi ò lè pamọ́ ìyẹn tún kọ́ so kí lójú òrírí ẹ sọ fún mi ohun tójú tèmi rírí lèmi ń sọ yìí tí mo fẹ́ ti gbọ́ ó ṣẹlẹ̀ nílùú London yìí kò sí ohun tí ojú òrírí ọkùnrin mọ bí kùdìẹ̀kùdìẹ̀ tòun obìnrin náà mọ títí ẹ̀ inú ilé ẹni la ti ń jẹ̀kù tí onídòdó tára ará àta ò ní gbọ́ kálukú sèfù ara ẹni ọkùnrin bá lọ́mọ tẹ́lẹ̀ bó bá ní iṣu bó bá lọ fẹ́ ọmọ kan kó má jẹ́wọ́ fún kí nǹkan kan bá ṣẹlẹ̀ kan lọ kó yàgàn tó bá lọ́ta ọkùnrin náà á bo ní kálukú ló ní kùdìẹ̀kùdìẹ̀ títí ẹ̀ ẹ gbàgbé wèrè fact you don't just go telling her pé o fẹ́ lọ at what stage ìjà tó ti wà nílẹ̀ láti 2024 365 days lọ́mọ yìí fi sun ẹkún more than 365 days up till this moment ló fi ń bẹ̀bẹ̀ ìjọ tó ń dá ẹrù ẹ̀ síta ó ń pe màmá ọkọ ẹ̀ ó ń sun ẹkún yọ̀bọ̀ mọ́mí iṣẹ́ yìí náà bí lè pé mo lè ṣe kinní Ọlọ́run ò ní jẹ́ kán di ẹrù ọ̀ràn lé yín lórí láyé yín tó ń bá dìlé yín lórí kẹ́yìn gangan kan ayé di ẹrù ọ̀ràn lé yín lórí kẹ́ má rí ọwọ́ yọ mẹ́ kẹ́ má rẹ́sẹ̀ yọ kán di gangan kẹ́ má gbóhùn ara yín kẹ́dẹ̀ mọ̀ pé nǹkan yẹn bẹ́ẹ̀ ìjọ yẹn lẹ máa mọ̀ pé yes ayé wà wọ́n di ẹrù ọ̀ràn léyàn lórí kí ni bullshit kí là ń gbé tẹ́ ń gbìn marriage ò work mọ́ nìyẹn kẹ́ni bọ́dí má tọwọ́ bọ̀ this very one má tọwọ́ bọ̀ tó bá tọwọ́ bọ̀ èmi àti ẹ máa fèsì ara wa má tọwọ́ bọ̀ ẹ má throw Àdùkẹ́ under the bus bí ẹ kó ṣe nǹkan burúkú kan kó lọ bẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ bíi ti mélòó ẹ lẹ pé Jésù wà bí kẹ lọ jí Muhammadu lókè kẹ ní pé kó kúkú wá dọ̀bálẹ̀ fáwọn àbí ta ló kù tá a ti pè mo fẹ́ mọ ẹni tó kù tí àìtí pè
governor, ex-governor, ó ti dá sọ̀rọ̀ yìí. Àìmọye àwọn èèyàn ti dá sí ọ̀rọ̀ yìí. Àti lọ bí, àti lọ sọ́hùn. I told you pé mi ò fi face mi wọ̀n. Mo ti pe àwọn ọba kan. Kò sì sí kankan. You see, and just like we said, when a man is done, they are done. Men do worse things to women. Wọ́n dẹ̀ ń bẹ̀ wá. Tẹ́bẹ̀ yẹn bá pọ̀ jù, a máa ń gbọ́nà. Men do worse things to women. Wọ́n pe ìyá tó bí wa, wọ́n pe bàbá wa, wọ́n pa àwọn ẹbí. Àwọn ìyá dẹ̀ pa láṣẹ fún wa. When you are from a noble background, there are things you are feeling for long, because I heard you referring to him as a noble background. Kò sẹ́ni tí ò wá from noble background. But ọmọ tó wá láti noble background náà tí wọ́n bá bash mental state yẹ, gbàgbé wèrè á di street background. Á di ìrọ̀fọ̀rọ̀fọ̀ background by reaction. Yes. Kò sí bó ṣe lè ní noble background tó. Tí mental health tó bá ti play card nínú orí ẹ̀, inú ayé ẹ̀, kò sí nǹkan tó lè ṣe sí mọ́. Èèyàn á ṣì wà wò. Àìmọye àwọn tán láwọn journalist léni tó jẹ́ pé àwọn ọmọ noble background iṣẹ́ ẹ̀dí wọ́n ṣe ń ṣe yàmàyàmà lórí social media, ọmọ former governor tó lóhun journalist ni. Kí lójú wa òrírí? What are we talking about here? Tẹ́ bá mess pẹ̀lú mental state èèyàn, ẹ other side there. No matter how noble your background is, no matter how much pedigree you carry. So don't throw her under the bus with irú show yẹn. You said ọpẹ́ justify. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán o, if you check yourself very well. Gbogbo bí tó ti ń bọ̀ ìrìn àjò ẹ. Tó bá sọ pé nǹkan wà justify láti ṣe báṣabàṣa, ìwọ lè accept ẹ. But well, we are not settling for less when it comes to our dignity here. She has done what she ought to have done as a woman. Ó ti pe èrò, ó ti para, ó ti pe gbogbo èèyàn. When Femi was going out recently, one of my aunties still stopped him. Tó ń ṣe kíní movie, wọ́n ṣe polówó kan ní Surulere, jọ mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbé wọn sí coming ni pé kò possible. So, you see, we cannot decide for him. I hope pé jọ̀kan akọ̀ járò pé well, ṣé social media mess, wàhálà títí ẹ̀yin nìyẹn tẹ́ ń fa left and right. Kò síjà tí ó lè parí. But telling the world pé ìwọ ló mọ nǹkan tó ṣe. Ìwọ ló mọ àwọn nǹkan kan tó ṣe pé ìwọ náà mọ̀ pé nǹkan tó ká mọ́ ẹ lọ́wọ́ ẹjọ́ torí Ọlọ́run ṣó ká òkú èèyàn mọ́ lọ́wọ́ ni ṣó pààyàn ni. Mo ń béèrè ni o. Ṣàrẹ́ ni tó pa tó tì mọ́ kọ́bọ́ọ̀dù àbọ̀n lórí èèyàn lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. I just want to know. Now you are saying ó fẹ́ lu ọmọ ẹ̀ láti gather pity party. I mean, come on. Only a senseless person will not have pity on her. Pẹ̀lú nǹkan tó gbé dání. Àti tọ́jú ọmọ special need ó ń ṣe nǹkan tó easy. Ọmọ special need tó fún ní gbogbo owó ayé tán fowó tọ́. Ìyẹn ò yọ condition rẹ̀ kúrò pé òbí ẹ̀ ò ní lálàṣí láti tọ́jú ẹ̀, kò ń ṣe lálàṣí ìná owó. Kò sẹ́ni tí ó mọ̀ pé àwọn ọmọ yẹn spectrum wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi à máa nà ní all day, èmi à máa sáré kiri, bọ́dẹ̀ ṣe ń sáré kiri, kọ́ má bàa forí gbá, bẹ́ẹ̀ ló bí ẹ̀ náà láti sáré lè, kọ́ máa mú so, kọ́ máa tọ̀ nínú, kọ́ máa fún lóúnjẹ, kọ́ máa fún láwọn nǹkan tó láìkì. Do you understand? It requires more than money. It requires both parents' presence. And whereby tí wọ́n lè jọ wà present fún ẹyọ kan tó wà present fún must not be traumatized because she's done some things wrong. Because ọ̀yẹ́kún tóun náà sún yẹn pé ohun tóun ṣe yẹn gangan lòun fẹ́ mọ̀. Ohun tó sọ pé ó ṣe yẹn, ó fẹ́ mọ̀. Ohun tó ló ṣe yẹn, ó fẹ́ mọ̀. So that ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ gangan tó sọ fún yín lọ́dà side, ẹ lè kúkú gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ pẹ̀lú evidence. Tí mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kẹ́ má ti débẹ̀. Because mi ò ní gbà fún. Ó ti sọ fún pé ohun ẹ ò gbọdọ̀ bọ́ta sórí social media. Àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ohun gbogbo ẹni tá a rán lọ sọ́dà side àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu títí wọn náà. Do you understand? It's not fair. You don't do that. You don't bash her. Obìnrin ni ẹ́. Ó mọ̀ pé mi ò dẹ̀ ń dárúkọ ẹ̀. Mi ò ń dárúkọ ẹ̀. And you know I like you. Mi ò ń dá sọ̀rọ̀ jà yín. But don't go there in this very one. If you cannot afford to be liberal, right? Just the same way tell me only bash Femi. Don't go bashing Aduke. If you bashing Aduke, I, Abike, will come and face you, Mewaloka. Now I'm out of fracas. I think it's very unfair on the lady. More story one. The same way tell me no only me if I can bash Femi. Ebe ni mo be Femi last time. You don't do that.
You knew that this lady was going to be quitted. She was going to get eviction. Nílùú òyìnbó, ẹ máa gba prior notice. Tí ó bá kù 48 hours kan dé ọ̀dọ̀ ẹ, ó ti gba letter. Can Femi afford to say there's any recent letter? I'm mọ̀ pé wọ́n máa ń ṣe backyard job ní Nigeria. He's a lawyer. He's in the field. He knows how to do it. Anybody. Tẹ́ bá láwọn títí ẹ mọ̀ bí tẹ́ ti máa lọ serve. Tọ́n bá fẹ́ pè ẹ́ sí court tọ́n fẹ́ fi ṣe Jack and Jill kìíní. Ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á lọ lẹ letter yẹn mọ́bì kan wá ya photo ẹ̀ fún court páwọn ti serve onítọ̀hún. Yes. Now, whilst the lady was in the marriage, wọ́n ta ibi báyìí. Ọmọ yẹn ní pé kò sí any form of loan tóun tọwọ́ bọ̀. Wọ́n jọ ń join gbogbo nǹkan tí wọ́n jọ ń ṣe papọ̀ ni. Whatever she earns from that shop is also spent nínú ilé in the marriage. Kòkó sápò. Ẹnu ìgbà tó ní pé last year gbogbo ìjà bẹ̀rẹ̀, òun náà try àbóhùn àrí lọ́yà. She was left with no money, nothing. Èèyàn tí ò lè concentrate when somebody is madly in love. Wọ́n ò lè ṣiṣẹ́. She's a full housewife. Ó ń ṣe business yẹn on the side. Ó fún àwọn èèyàn síbẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ló lóun máa ń lọ sí shop nítorí ọmọ òun. Not all the time. Full housewife ni. I mean, you know what the law says abroad, whether it's loan or whatever. Prenup, what, ẹjọ́ ẹ bá mi kọ́ ṣe prenup àbí kí náà pé. Tẹ́ bá go, tó bá jẹ́ pé wá fẹ́ for finally. This is a court wedding, legal wedding. Kò sí ní anything tó bá wà ńbẹ̀ yẹn legally, ó ń láti lọ 50-50 ni. But this girl doesn't even want that from her husband. Mi ò gbọ́ rẹ́rìn. Ó lóun fẹ́ kí ọkọ òun máa travel kó rówó fi ṣe àwọn movie. She was there for him. She supported him in all the movie. Fẹ́mi ò bọ́ta sọ fún yín pé ó ṣèkà fóun. So whatever tẹ́ bá ń try láti throw out there, láti make ọmọ yìí feel bad, tí gbọ́ ọ̀rọ̀. She's not afraid to talk. But whatever that will put her husband in bad light, kò dáa. Òun ni mo ṣe àṣẹ ń clip ẹnu prenuptial, thank you. Yes, kí ni prenup yẹn? Ẹ mọ̀ bó ṣe máa lọ ń bì báyìí. So báwo lẹ ṣe máa ní pé èèyàn tó wà ní court wedding pẹ̀lú èèyàn ò sọ pé ò ṣe mọ́ and ẹ serve letter ní March 2025. Court ò tí hold. Àmọ́ bẹ́ ṣe máa ṣe back job in Nigeria. Tẹ́ bá ti live separately, which is what I believe he was working towards. But tẹ́ bá ti live separately after 2 years, the marriage will be automatically dissolved. However, he is trying to fling out all the property she could lay right to as his partner. Ó try láti mú gbogbo property yẹn pé wọ́n lọ. That was not the only property he has, based on what the wife said. How come he did not use the rest of his landed property for loan? Why the one tí ó jẹ́ pé ìyàwó ẹ̀ ń gbé nínú ẹ̀? As far as I'm concerned, as of this day, she is still his legal wife. That is our matrimonial home. Nobody will make themselves homeless by using where they lay their head, their habitual residence, as a loan, only for them to be thrown out. No sensible person will do that. And knowing that they have a child that has special needs. Àti last week, ọmọ yẹn ò tí lọ sí school till bá ṣe ń sọ yìí. His uniform, ṣé ọmọ tí wọ́n try gbogbo possible wọn fún pé kó lè develop verbally gbogbo ẹ̀ kí develop kó lè progress, ṣé òun ló yẹ kó wà out of school locked up in one Airbnb? Is that fair? When I spoke here the last time, ọmọ yẹn ọmọ tó dáa ni mò ń sọ fún yín bíbá pé ó sọ pé ọkọ dáadáa ni Fẹ́mi. Ẹ̀yin ò ṣe wo ojú pé bóyá èṣù kọ̀ wà rí àwọn people yìí ni. And that was what she told me. If she didn't say so, I wouldn't. Ó ní ọkọ dáadáa lọ́kọ òun. Ó ló dẹ̀ máa ń tọ́jú ọmọ òun. Ṣé fẹ́ kẹ́mi bá yín parọ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń parọ́ ni? Ẹ fẹ́ kẹ́mi sọ nǹkan tí ò sọ. Kì í torí pé nǹkan ṣẹlẹ̀ láàrin wọn sì kì í sí pé Fẹ́mi ó ní kò tọ́jú ọmọ. Èmi ò bá yín sọ sáìdì pé ó ní kò tọ́jú ọmọ rí ẹ lọ. Ó ló tọ́jú ọmọ ẹ̀ whilst they were in the marriage. The wife said he was a caring father. And I'm still saying it, I'm reiterating it based on her words. She said, ẹ lè quote me in case she tries to change this in court lọ́jọ́ iwájú pé mo sọ pé òun ló sọ fún mi, that Femi is a caring father. And I have it on my phone, evidence. Ó ní àǹtí, no, he was a caring father sí ọmọ òun whilst táwọn wà no marriage. That is up to 2024. I said even after 2024, òyìn wá ń kọ́.
ó ló sì máa ń send owó oúnjẹ sí ọmọ òun up till oṣù tá a wà yìí. Ṣé gbọ́? Owó yẹn wá lè má tó nítorí ohun táwọn jọ ń ṣe tẹ́lẹ̀ is like 60-40. So it means someone still has to provide either 60 or 40 to balance the equation of the needs of that boy. So if she is now out of job, either she's the one providing the 60 or the 40, where does she get it if she doesn't work? That is the need of that boy alone, of that child. So yes, she acknowledged that he is a wonderful father. He's trying his best. But lati shawon kokon as ye lati balance of lati support oko. So kí ló dé tá fẹ́ bàjẹ́ tá fẹ́ tọwọ́ bọ̀? Ṣé kèmi sọ nǹkan tí ó sọ fún mi ńsìn? Tó bá jẹ́ ọmọ burúkú ni àparọ́ mọ́kọ ẹ̀ náà. A ní pé Àǹtí Àbíkẹ́ kò tọ́jú ọmọ, ó àbánú. Kò sọ̀rọ̀ pé ó fìyà jẹ ọmọ ẹ̀. Kò sọ rárá nínú ọ̀rọ̀. So ẹ gbàgbé ọ̀rọ̀ marriage. Ṣé rí marriage tẹ́tẹ́ ni? Ẹlòmíì jẹ́ díẹ̀, ẹlòmíì ò jẹ́. Wo wọ́n sí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún ara ẹ o máa sọ pé o marry for the 40th time or the 3rd time. Meanwhile àwọn kan wà wọn marry rí Mewaloka wọn ò lè rọ́kọ di bá ṣe sọ ìkò dẹ́ ṣe pé wọ́n ti use wọn bí kankan àgbébò adìyẹ ọ àlòkù anybody ni wọn ò sì rí bí gbà kò dẹ́ ṣe pé wọn ò mọ́ṣe jù wọ́n lọ bá a ṣe kọ́ nìyẹn. Ẹlòmíì bó ṣe ń kọ̀ọ̀kan ló máa rí mi. Ẹlòmíì ò sì lọ lé ọkọ rí àṣìyànda fún. Títóbi Ọlọ́run nìyẹn nú ayé wa. So èmi ò ń condemn èèyàn kan. Do you understand? I'm not going to say what she did not tell me. All she wants back is a shop, a source of livelihood, where she can be earning money to look after herself. If she sold any land, ilẹ̀ kan tó sọ pé òun lòun ra ibẹ̀ yẹn fúnra ra òun. Kódà kó jẹ́ Fẹ́mi gan ló bá rà fóun. Ó lóun àtà náà nítorí gbogbo last year it was tough, kò sówó oúnjẹ, kò sówó kankan gbà tó gbé kinní dé, kò sówó tó fẹ́ fi gba lọ́ọ̀yà kò sí. Ṣé bọ́wọ́ ló máa lo ẹni tó pèèyàn lọ́jọ́ tó dẹ̀ mọ̀ pé mi ò deserve rú ẹ̀. Tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ lóhun nílẹ̀ bóyá quarter land bí ilẹ̀ quarter plot dẹ̀ ni bí half a plot half yẹn náà quarter a plot. Àwọn orí nǹkan táwọn fẹ́ fi ṣe ó ti bọ́ acquisition ẹni tó lọ kọ́ nǹkan sí Punch. It's all lies. Ó dẹ̀ dárúkọ àwọn kan bóyá tí Poppy àbí kí ló pe àti bàbá Déndé kan fóun kan bá fóun kan bá fóun kan bá ìgbà báyìí. Ó làwọn fi ra wọn kó ń ṣọmọ torí mo máa sọ pé torí tó bá parọ́. Ìjọ tí n bá mọ̀ tọ́ èmi tó ń sọ fún yìí náà ni mo máa padà tí wá tú ẹ níta ń bí báyìí. That is who I am. And that's why I'm not bashing the husband as well. But how can you be bashing a woman that is going through mental torture as we speak? She's not just mental torture. Ó ti ń go through serious mental health. Gbogbo tó bá sọ lásìkò jà yìí, ọ̀rọ̀ tán gbọ́dọ̀ máa láforíjì ni pé òun kọ́ ló ń hùwà. Because before now, ọkọ ògbé bọ́tà ń bì kankan pé ìyàwó burúkú ni. Wọ́n máa ń take it, they are always doing lovey-dovey. Wọ́n máa ń jọ wà lovey-dovey nínú fọ́tò. Ọ̀rọ̀ tán sọ pé ó wá sáìdì Fẹ́mi Adébáyọ̀ ń bíbà yìí nígbà tó yóò wọn àtàdùkẹ́ jà. Ṣé kò ń ṣe àbí kí náà porúkọ ọjọ́ yẹn Dayọ̀? Ṣé kò ń ṣe pé ó fẹ́ràn ọkọ ẹ̀? Ló ṣe bọ́tà lọ́rọ̀ pé ẹ̀dàdẹ́ ò lè jà mọ́ lọ. Anybody ẹ̀ lè fault ẹ̀ fún anybody can do anything for love. I have done same here before. Yes! Anybody can do anything for love láti protect nǹkan èèyàn. There's no big deal in that. Ìjà ló dé lórí dòwe. Right now, ọmọ yẹn wà mentally drained. Ó wà psychologically drained. Ó wà emotionally drained. How can èèyàn tó ti wà nínú odidi ilé ẹ̀ gbogbo ohun tó ọmọ yẹn máa lò for his health progress? Ó ní gbogbo ẹ̀ làwọn ti install sínú ilé yẹn. They got thrown out. What is the job of a man if you cannot protect your family? I want to ask you something. Regardless of nǹkan tóbìnrin ò bá ṣe, kí ni iṣẹ́ ọkùnrin tó lè protect ọmọ ẹ̀ kó lè fi pìtàn lọ́jọ́ iwájú pé even in the face of challenges o nígbà báyìí o tán fẹ́ lé pé I had to go and take another loan or whatever láti rí pé wọn ò gba ilé lórí ọmọ mi. How can odidi ọmọ ẹ̀ be sleeping in the hotel? Kò sẹ́ni tí ò mọ bí Nigerian men ṣe máa ń discipline obìnrin tó bá jẹ́ pé àwọn náà fún ẹ ní nǹkan. So I'm not stupid. We are not gullible. The women watching this not to pass through nǹkan báyìí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. But let's say òun ló ní nǹkan ẹ̀, òun ló fling nǹkan ẹ̀. There's nothing like òun ló ní nǹkan ẹ̀ nínú marriage, nínú court wedding. Àwọn náà ní nǹkan wọn ni. One chose to be a housewife.
taking care of the home front, and one choose to be on the field. In abroad, obìnrin gbà mí náà ló máa ń wà on the field, while the other one takes care of the home front. And at the end of the day, the one that does not leave the house is still entitled to whatever they tó wà on the field, 50-50. That's what the law says. And I believe it is the same in Nigeria. Tí wọ́n bá ṣe back job pẹ̀lú ẹ̀. But our Nigerian men man feel pa wọ́n smart. So now the court can you tell hold at side of fling gbogbo property. Not because he's in need. Is he? Tell me. Fún ara ẹ̀ ló sọ pé àwọn over make profit lórí jagunjagun. Lórí 7 doors. Lórí oníkan tó kọ́kọ́ ṣe àjàkáyé àbí kí wọ́n pè náà agẹṣinkólé or something. They made profit, whatever that profit is. Ó yẹ kán fi offset loan. Di gbèsè. We are not stupid. We should ask for what. Even court abẹ́rẹ́. Court abẹ́rẹ́. But ọmọ yẹn lòun ò fẹ́ bá ṣe anything court, anything tó bá fóun lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀mí ò gbọ́rú ẹ̀rì. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ jà dẹ́tì, á lòun fẹ́ ṣe court, she will ask for her right. It is actually her right. She's not ripping him in any way. It is her right. She's been home 7 years, 8 years. Òun nìkan, òun tọ́jú ọmọ, òun ṣe gbogbo ẹ̀. Ohun tí òfin sọ kọ́ ni ohun tẹ́ ń sọ yìí. But ẹ má jẹ́ ká lọ dára because she doesn't want to go there herself. Mi ò gbọ́rú ẹ̀rì. Ó lóun